Irunmole, Oyabiyi. So, okay. Five days, you are right.
Sir, I'm not sure. Baba obi akin obi makide en koshe egbe pe koshe esun mo bi ni koshe ba so pe mo so ni ke wa wo mi me sese je ba di gbo yin bayi esun mo e wa si bi ni koshe a mo mo video ba ni eh na pe o ma gbo pe comedy no ji ni gbo eh but that you witness pe okay o mo witness any akoko the first person to ma fi Aebajiogbe I'm a witness to it fi carve lori ni ara ogiri the first person on the first witness to ma ko ri to n carve lowo eyin ni afin bi makide
So enter wanle Aebajiogbe la nko mi ibe yen ako ile Irunmole Oyabiyi Aebaji eleyi se Aebajiogbe to je abi ani suru o du du wa w yen la se lowo yi a ti pari awon le w la se lowo yi a ti se a yen die so o du du wa ni anko yi bayi ni se so ninu alphabet Oduduwa Aebajiogbe la ma pe alphabet na so je bo le je ile tutu wa nani e kai kai ka fun kogbo ile elobe e kai loka ile Irunmole Oyabiyi se o jari kari yen Aebaji Ogbe no wa nbi Aebaji Ogbe Oduduwa nbi no wa nbi bo mu yan pe ko amen yen ka yen ile Irunmole Oyabiyi eh ina ti ko eyan ti mo wi mo fe ke fi date si sale ami year ki n date ni e so ki date ni year 2022 no kon ki video ma gbe yin today you know 23rd of June yes 2022 then roll and 24 okay Friday and Saturday 25 me and witness the first time to my cabo you witness the first time my cabo Aebajiogbe cabo that's what you do Oloye Tolulase yeah Oloye tai lolu then Abraham Aebajiogbe Oguntosin. Oguntosin. Tolulase ti AJASE-ILE. AJASE-ILE. Kono aro modo mo Oyabiyi. O ti da. Oni ko la so ko lo. Irunmole Oyabiyi. Ancestor. Yes. The great ancestor. Ibi to wole si. The greatest warrior in Yoruba land, Oyabiyi. Ibi to wole si ni. The it was the third Aare-Ona-Kakanfo. Yes, the third Aare-Ona-Kakanfo of Yoruba land. Okay. The greatest warrior in 16th century alagbara toto simon la yin gbayen nigba ti ba soro nka n se kini to npa laafi to ndamo laafi ni Oyabiyi won apo Oyabiyi ni AJASE-ILE ni Porto-Novo bi bayi ni Oyabiyi ba gbe lo segun e to wa install laafi laafi ko live lo ni won build awon ko se lo mi mo so le Irunmole Oyabiyi le yi bayi sin ohun la yin ka mo ohun na je lo gba wa get Aebajiogbe jade Oyabiyi lo gba wa nle ri ta se yen o Okay. Pe ki re bi re bi no ma gba meji ani kini o se da be ni sir okay je yes sir thank you daddy thank you sir yes sir ya da mi sale de da yo ma sale da ko eh eh no yo bo ani ki mo ka lo je da be ni yo no sale da ko ise ta se yi
o je se se pe mi o se ri o mi le ara mo ma se se but mo kon lo opolo mi na fi se ni o le njora won die die so anko Aebajiogbe bawon anko ile Irunmole Oyabiyi won anko hello sir sugbon e ka ma se lo wole wole sir en ti gbogbo ba ko ni ki ti on ba mo se ni an gboro se igba mi wa ti on ma create nkan ti on ba le se fora yan so we je ni gbogbo awon ti on ba like ni tan ba ni fa Aebajiogbe eruko ba yo ye ki won pe awon artist ni around won ko ma se sile ran awon to ma like ati ma ko nkan sile yen ko ma fi Aebajiogbe fi ko awon yan ma bere tun mo pe ki lo na ko sile o ma so fun won fun gba die time ti government ba gba wole nisin tawon yan ba ti mo then to ko yen tawon yan mo ka yen then others awon yan ma be sile nkan o da gan very very good so e ka bi nkan wa laroge ami le mode ile ta wa se ni nipo awon da style ani ka gbede awon do style yi wa tele but awon la ro pe ka ma mode ka ma mo sita yen ka ma ka re sita tera bi ni awon yen ti common ani ka se le so ani ka ri go ani ka mo ba mo n te ba be ko anything te ba be ko ti e ba je so fun wa sim ta ti ma type then ale ko cancel yes ni the artist ni ma won ta ko then wa fi you the first thing oh good no everybody you find very decent alphabet very sweet alphabet alphabet to do fast you la ke baya ko bi sala di no e ba wa ma ko do very very sweet okay oh on lo le ya mi wa o se gba gba mi ko ba e no de ko eh atago gidi fresh yin atago atago wa la le atago fresh yin puro na ni ke no ma su a ma je suru a ma ri pe anything o fo so mi yin si a le kon ti mi se le ile Irunmole Oyabiyi ohun ni adogbon se bayi pelu Aebajiogbe so bayi o je first time ti a ma fi ta ma carve Aebajiogbe si ara ile ni bi bayi nisin e ba wo e ma ri pe akọ a e ba ji o gbe bayi o du du wa anyway man see so Aebajiogbe je ikanu awon alphabet ti o rewa lagbaye o je alphabet ti o do fi yangan ohun nikan de ni alphabet ti o soro ni agbaye ibi ti a nse ti a nko si to je bi akoko ti a fi n carve si ara ogiri ni kilin date ni na 22 abi 23 ni 23/06/2022 ibayi ni a ti ri Aebajiogbe la ti ri ohun to gbo wa ri Aebajiogbe ile Irunmole Oyabiyi ni
ibi ti Oyabiyi ati ewo sifake ye wole si ni so gbogbo ibi le te wo yi to ba ti ya awon ni olurun ta be se ni wi pe gbogbo yi ba ipata ati abawole ni ona abawole ni o rough die ati to se ona ta fi lo si idi Irunmole Shongoni ta ma fi lo awon irin ajo yen e je ka karin die karin ajo yen die iba je ile Irunmole Shongoni ti e ba wo oke ti e ba wo igi ti e n wo yi e je ki zoom ti e ba wo oke igi yi e ma ri pe ese ina lo wa ni oke eyen be na ni ibi keji na ese ina lo wa ni oke e ojuna o gba na ni ki lo mo gba ni pe n to mo gba ni pe njo kini ana ti won fe wo ibi bayi eh ti a ba de idi Irunmole yi gbogbo yi bayi la se ma se interlock si o ta ba ri iran lowo na ma se interlock si wo ibi ti awon kan fi ni ma wo si ti a ba de idi Irunmole yi a ma n yipo Irunmole yi ni emeta ta ba se n yipo e a ma ma se ipe fun awon ota ni ipe e ma ni ko ta yin ku eyan ma yipo bi lemeta fi se ipe fun ota ti a ba yipo tan a ma lo si odo Irunmole Orunmila nije Olorun nigba si won gbe bibaye fun awon oyinbo won gbe be fun awon won ti gbe fun awon ijoba Nigeria pe kan bi ko hospital bi kan wo gbogbo awon Irunmole to wa bibaye nitori esin ni o oni ko ye ki awon omo tawon kan ma wa sibi igba yen won fi gbe ibi bayi fun won kan bi ko hospital igba ton won wo awon bi bayi ton wo lo na wa de bi ibigi te wo yen won fi gba na Nigeria Federal Ministry of Health igba ti ki gba na won wa njuro kino loke igi yen to bi gan lo njuro ti gbogbo awon eka e fi juna to ashes gbogbo ile yi pata la ma se interlock si to ba ti ya edi Irunmole to wa bi bayi oun wa rotate o n yi po bi pe bi ani wa sale o wa vibrate gan so Orunmila ni o wa ni lo sise ni bibaye ni gba yen lohun ti a ba de bi gi bi baye en to wa le ki Orunmila ki a yi po ni ekan a toro nkan yo ko soso ti a ba fe ni odo Olodumare gbogbo awon Orunmole yi ogise Olodumare ni won a ma ran won si Olodumare ni so ka tesiwaju nigba ti ori bayi awon eyan opara seyin awon ba awon baba wa pe ki lo se le bi bayi ibi te fun ka fi ko situ yi ohun ni awon ko baba se le bi o a le se se bi bayi mo gbon sa lo ni awon wa fun won ni bomi ni egbe ibe na bi kan ko situ yen si apere pe lo to o se le be lo to e ma ri hospital yen lo ko se ta ba para ta ba ni para ta ba ni se ran ajo wa para bayi ta ba ti de orita meta nbi e ma le pe orita meta ni ibi ta ti n bo tele ni a o wa so pe oke rere ni awon ota mi a ma wo mi ohun oni le ba mi oni le fowo ko mi oni le sumo mi ore mi a gare bi pe won oni le sumo mi won o si nle ni ore to lati sumo mi so na ma pa ibaye pada wa si ile Oyabiyi gan fa re bi to Oyabiyi wole si nbi gbogbole to a dupe lowo Olodumare ohun le ri yen ile Irunmole Oyabiyi ohun lere ti akọ yi yen leyin akọ Aebajiogbe Oduduwa so Irunmole Oyabiyi le won ranse yen ko si eda to wo ibayi pelu soro kan laye yi ti soro yen ba pada lo si ile Olodumare lo se be so aki gbogbo yin o gbogbo yẹn lólùfẹ ilẹ káàrọ jire ẹ yẹ ká múra sí àwọn nǹkan àṣàwà ká yí máa sọ àwọn nǹkan àṣàwà nù torí ìyí báyìí ó jẹ àyè mímọ ẹni mo yín sọ fún wa ẹ máa wo ọkàn yẹn ẹ wo àjọbáwo wájú lọhùnún ẹ máa rí pé ọsútì yẹn fẹǹsì ẹ ń bọ kí n zoom kárí ẹ báyìí máa rí pé zinc ọsútì yẹn lẹ ń wò ránṣẹ yìí mo zoom ẹ ni o ẹ máa wo táǹkì wọn táǹkì omi wọn ó wà lẹ́gbẹ̀ẹ́ kan bí
So lora kosha won ba n ta le salaye fun wa niyan nipa ibi bayi ka dupe lowo Olodumare to ba wa save bi ti bayi o fi di ohun ti to ko fi di ohun gbagbe bawo ni gbogbo a se ri abawale yi.